Orin Dáfídì 150. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Olúwa pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ̀. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń rìn ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárún ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ ó máa fi rí i, tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ, Olúwa, ní í ṣe ààbò mi. Ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo. Ìwọ ó gbé ọ sókè ní ọwọ́ wọn, kí ìwọ kí ó má fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ ó kọjá lórí kìnnìún àti paramọ́lẹ̀. Ẹgbẹ̀rún kìnnìún àti ejò ńlá ni ìwọ fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí o fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi, nítorí náà ni èmi ó ṣe gbà á. Èmi ó gbé e lékè nítorí tí ó ti mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú. Èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn. Èmi ó sì fi ìgbàlà mi hàn ọ́.